Power on. Bluetooth mode. Paired. Hello? Hello. Yes. Baba Nunca. Jack in queer. Okay. Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àbàtìjìyà àdópin ìyà o. Àti sunsun àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ́ lu omi kálé, ayé òní kóró kálọ̀ bí bá ọ̀run wò. Láyé náà lá ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́dẹ. Ẹkún àkọjá òkun Ajímọ̀lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́npá, ó mà di láéláé pọ́npá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Bluetooth mode. Okay. No problem. Okay. Mo náà ti rò bẹ́ẹ̀. Mo mọ̀. Kò sí wàhálà. Mo ti gbọ́, ẹ ṣé. Màá tún pè ẹ́. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tèmi nípínlẹ̀ Ondo, ẹ̀yin ni èmi àti ẹ ní ọ̀rọ̀ papọ̀ lénìí. Mo mọ̀ máa lọ sínú péjì mi láti lọ ṣe program ni. Mo wá sí orí àkáǹtì mi gangan, Ọmọjowó Ọmọníyì Victor Ọmọlúkà. Mo kí gbogbo ẹ̀yin tèmi l'Ondo State. Mo kí ẹ̀yin olóṣèlú Ondo State. Mo kí ẹ̀yin tẹ́ ẹ̀ kí n ṣe olóṣèlú Ondo State. Mo kí ẹ̀yin ọmọdé, mo kí ẹ̀yin àgbààgbà, mo kí ẹ̀yin ọkùnrin, mo kí ẹ̀yin obìnrin, mo kí ẹ̀yin ọlọ́pọlọ pípé tó wá láti ìpínlẹ̀ Ondo yìí, the Sunshine State, ibi àmúyangàn. Mo kí gbogbo wa pátápátá. Ọmọlúkà lórúkọ mi, táwọn ènìyàn mọ̀ mí sí. Mo kí yín. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Koiki Media, I appreciate you. Adéwálé Onípélé, I appreciate you. Ẹ̀yin tiwa. Ṣùgbọ́n ìwọ̀nba ẹ̀yin tẹ́ ẹ wọlé yẹn, ẹ bá wa ṣí ẹ jẹ́ káwọn èèyàn wò ó. Mo ní reason tí mi ṣe wọnú main account mi lọ. Tọ́pẹ́ Ológun Ayé, you are welcome my brother. God bless you. Ẹ bá wa ẹ mọ̀ ẹ pín káwọn èèyàn rí wò. Mo fẹ́ focus lórí àwọn tó Ondo State gangan ni mo ṣe wá sínú main account tèmi ti wá ṣe tí mi ò fi lọ sórí tí mi fi lọ sí àkáǹtì page mi.
ìyẹn Ọmọlúkà Great TV. Gbénga Ayọ̀délé Oòduà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. You are from Ọ̀wọ̀, Ondo State. Good, correct. Thank you. Kí ni mo fẹ́ mú jáde ni wípé má wọ́ọ̀rì tẹ́ bá ń gbáriwo òjò ló fẹ́ rọ̀. Kí ni mo fẹ́ sọ fún gbogbo wa ni wípé Power off. ẹ̀yin èèyàn mi l'Ondo State, ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo, ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ẹ̀yin àbúrò mi gbogbo, ẹ̀yin bàbá mi gbogbo, ẹ̀yin ìyá mi gbogbo. I am not expecting every one of you to think the way I think or to reason the way I reason. Mi ò sọ wípé kí gbogbo yín kẹ́ ẹ rò bí mo ṣe ń rò. Mi ò ní kẹ́ ẹ ṣe bí mo ṣe ń ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ro àròjinlẹ̀. Kẹ́ ẹ wò wípé bí nǹkan ṣe ń lọ yìí, kí n tiẹ̀ ní a máa rí bá in the next 4 years. Kí ni nǹkan tá a fẹ́ achieve l'Ondo State in the next 4 years? Mo mú ti Yorùbá sí ẹ̀gbẹ́ kan báyìí, mo ń sọ̀rọ̀ state tí mo ti jáde, Ondo. Kí ni àgbẹ́kẹ̀lé wa in the next 4 years? Kí ni àgbẹ́kẹ̀lé wa in the next 2 years? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀. Ṣé bọ́n sọ pé Ondo State àwa lọ́pọlọ wa pé jù? Ṣé bọ́n sọ pé àwa gangan la ní òye? Ṣé bọ́n sọ pé àwa gangan la ní ìmọ̀ jù? Kí ló dé Ondo State? Mo wọ̀ tún, mo wò sí. Gbogbo àwọn intellectuals, àwọn tọ́pọlọ wọn pé l'Ondo State, they have been trapped in politics. Wọ́n ti trapped sínú politics. Ìkọ́, wọ́n ní kí n kọ́ ọmọ ejò lẹ́sẹ̀. Ìkọ́ yẹn ti kọ́ àwọn ọmọ ejò Ondo State, ó ti kọ́ wọn lẹ́sẹ̀. Ìkọ́ ti kọ́ wọn lẹ́sẹ̀. And trouble is looming. Wàhálà ń kanlẹ̀kùn. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ Mr. Governor nìkan. I am not here to condemn any governor or any senator or any reps or anybody. But mo wá sọ láti ṣí yín ní etí inú, torí etí inú lè jò ń lò. Mo wá sọ láti sọ fún yín wípé kí ni future tẹ́ ẹ̀ ń wò níwájú in the next 5 to 10 years. Kí lẹ fẹ́ rí mú bọ̀? 2 years tí another president fẹ́ wọlé tẹ́ ẹ̀ ń expect. 4 years tí Mr. Governor parí tẹ̀ náà ẹ̀. And possibly in the next 10 years. Kí ni future tẹ́ ẹ̀ ń rí pẹ̀lú bí kan ṣe lọ yìí? Ẹ̀yin ọlọ́pọlọ pípé tẹ́ wà l'Ondo State. Tẹ́mi mọ̀ ni mo sọ o, mi ò ka o. Àwọn tẹ́mi ò mọ̀, wọ́n pọ̀ lọ ni. Ọmọlúkà ló ń sọ̀rọ̀. Tẹ́mi dẹ̀ rí ni wípé gbogbo ẹ̀yin tí Ọlọ́run kẹ́, tẹ́ lọ́pọlọ, tẹ́ lọ́gbọ́n, tẹ́ ní ìmọ̀ àtòye l'Ondo State, most especially ẹ̀yin tẹ́ jẹ́ youth nínú wọn, ẹ ti há sínú òṣèlú. Òṣèlú Nàìjíríà dẹ̀ ní ìsáídà kó pa ìràwọ̀ ẹ. Wọ́n ń ṣe bíi géèmù ni. Àwọn kan ní politics a game of kìnnìkan is a game. So it's either you win or lose. It is true. But in Nigerian politics, it's either you win or die. In Nigerian politics, tó o bá win, you will die. Kì í ṣe gbogbo ikú téèyàn ò ti mímọ́ náà ń pè ní death náà. No! Ọlọ́mọ jẹ́ ká kú ká tó kú. When you contest, you spend money. Ẹlòmíì á jẹ gbèsè, á wọ báǹkì, á yáwó, á náwó, á nọ́ra. At the end of the, kì í ṣe pé aráàlú ló kówó yẹn náà fún o. Kì í ṣe pé kò faraàlú náà fún wọn díẹ̀. But èyí tó pọ̀ jù nínú oògùn ló fi ń ṣe. Oògùn yẹn ò dẹ̀ jẹ́ fún. At the end of the day, what will happen? You will run bankrupt. Tó bá dẹ̀ ti di pé o ti di pé kò sí mọ̀ọ̀tì mọ́ tí ò sí tátà lójú yányàn tí ẹ bá ẹ. Wàá bẹ̀rẹ̀ sí ní ronú. High blood pressure. Wàá máa lé nǹkan sọ́tún, wàá máa lé sósì. Wàá máa lu jìbìtì lóríṣiríṣi bó ṣe lè rí eléyìí dúpù tí wàá gba nǹkan lọ́wọ́ ẹ̀. At the end of the day, you become irrelevant. Tó bá dẹ̀ ti di pé yẹn ti ń ṣẹlẹ̀, ò dẹni yẹ̀yẹ́. At the end of the day, what will happen? Ò ń kọ̀wé sí ikú nìyẹn. You will die. Ọ̀rọ̀ mi lè máa ń lọ́pọlọ lọ́dọ̀ yín o, ó lè máa ń ní ìtumọ̀. But I will tell you the truth. Mo dẹ̀ ti sọ ṣáájú. I am not saying you should think the way I'm thinking. Don't reason the way I am reasoning. But what I'm saying, tí mo ń foresee now is that in the next 10 years, if care is not taken, Ondo State will not nílé ìjókòó sí Ondo State tẹ́ ẹ̀ ń wò yìí. I'm not talking of gbogbo Yorùbá now.
The information reaching us was that àwọn people in plan that immediately after the Awe that they will strike. We don't know where they will start. Already they are in Ondo State. Wọ́n wà l'Ondo State pẹ̀lú wa. Wọ́n wà l'Ondo State. Tán bá tiẹ̀ wá jẹ́ pé irọ́ náà pa ní Tòkìtìpupa. Àwọn ilé tán wà nú igbó lákòókò ńkọ́. Àwọn tó wà nú igbó lọ́wọ́ ńkọ́. Àwọn tó wá fi helicopter tó wá fi já weapons fún lọ́wọ́ ńkọ́. Ṣé irọ́ tún nìwọ̀n yẹn? Ṣé yẹn tún jẹ́ irọ́? Àwọn tó wà nú igbó l'Ákúrẹ́ ńkọ́. Àwọn tó wà nú igbó lọ́rẹ̀ ńkọ́. Ọ̀rẹ́ along Ọ̀rẹ́ Ìjẹ̀bú Òde. Àwọn tó wà nú igbó yẹn ńkọ́. Sherry, I am looking at all the youths of Ondo State. Let me tell you this, either you like it or not. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, tẹ́ ẹ kàwé jù mí, tẹ́ ẹ lóye jù mí, tẹ́ ẹ dẹ̀ ń reason dáadáa tí mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ ro àròjinlẹ̀ kẹ́ ẹ mọ̀ kíní kan dájú wípé if you are aspiring to be a governor, that seat is only meant for one person. If you are aspiring to be a senator, there is only 3 seats in the whole state. If you are aspiring to become a House of Representative member, that seat is only 9 in the whole Ondo State among 7 million people or 10 million. If you are aspiring to be SSA, I don't think it's up to 500 SSA. If you want to be a commissioner, we have only 18 commissioners in the whole state. So now think about it. What will be your achievement? If you want to die, if you want to jeopardize your future, the future of your children because of politics. I am once in that political realm. Èmi náà wà ńbẹ̀ ńgbà kan. Ẹ̀yin tẹ́ ń wò mí, you may think pé ebi ló pa lọ́bẹ. Even when I am feeling hungry, even when I am suffering with you nínú òṣèlú yẹn, I am thinking in the other way pé is there any good future nínú ibi tá à ń bá lọ yìí? Ǹjẹ́ future yẹn bright fún wa? And ìrònú mi yẹn ni mo fi padà sẹ́yìn jẹ́jẹ́jẹ́. We are still going to practice politics even if we stand on our own as a nation. Tí Yorùbá bá dá dúró, a sì máa practice politics in bed, right? But politics tó máa yàtọ̀ pọ́nbélé, politics tó máa lọ bẹ́ẹ̀ ni pé jọ̀ọ́ ọpọlọ tó ní wá lò fún wa kó wá bá wa ṣèjọba. Ọpọlọ irú politics yẹn la fẹ́ ṣe lórílẹ̀-èdè wa. But I am not here to plead to you or to preach the gospel of Yoruba nation to you, but I am here to tell you to be vigilant. Láti ṣe kíni, láti kíyèsára ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo l'Ondo State yìí, ó mà ṣe o. Mo sọ ńgbà kan tí bá ní kí n máa dárúkọ ẹ pọ̀, ṣé Sulaiman Yusuf ní kí n dárúkọ ni, Tolú Babalẹ̀yẹ ní kí n dárúkọ ni, ṣé kí n lọ sọ́dọ̀ Aníyì ni, tàbí kí n lọ sọ́dọ̀ Túgbìyèlé, tàbí kí n lọ sọ́dọ̀ Lóńgẹ́ Ọlárẹ̀wájú, tàbí kí n lọ sọ́dọ̀ Jimoh Ibrahim, tàbí kí n lọ sọ́dọ̀ Adésànyà, even though that one is just has turned himself to something else. Adésànyà or whatever, Ọmọba Àbáyọ̀mí Adésànyà, he has turned himself to nonsense and non-entity. I don't think he thinks. I'm not sure. Ipò ronú. But I'm not here because of him. Gbogbo ẹ̀yin tí mo mention, mo mọ capacity yín, mo mọ how vibrant you are. But it's a pity that all of you fold your arms. Wọ́n bá tó lè sọ̀rọ̀ nínú yín Adéyínká, Ìyálóde Adéyínká Bello. Gbogbo yín, where are you? Ẹ fold ọwọ́ yín, ẹni kò kàn yín. I can guarantee you that kò kàn mí tẹ́ ṣe is coming. Gradual process ni adọ́dọ̀ yín. Eré ni commissioner pè ní Kogi. Eré ló pé wọ́n gbé lọ. Nothing happened. It is time for you to rise. Governor of Ondo State will never go against you because you are fighting for the right cause. Akérédolú lè against yín láíláí. Níbi tí ẹ̀yin bá ti sọ̀rọ̀ tí Tolú Babalẹ̀yẹ, Túgbìyèlé, tí gbogbo yín tí mo mention pátápátá,
Lọ́gùdà, Adéọlá, gbogbo yín, all of you, Adéọlá, Adésínà, Easyway, tí gbogbo yín jọ ń sọ̀rọ̀ in one voice that this is Mr. Governor, this is what we want to do. This is what we want. Níbi tí gbogbo yín bá ti ń sọ, the governor can never stop you. It is true. They call themselves the chief security officer of the state, the chief executive officer of the state. Where are the chiefs? But not the chief. Is nowhere to be seen, to be found. It's nowhere to be found. Chief security officer. I am not blaming the governor. Amukun ẹrù ẹwọ ni o ìsàlẹ̀ lẹ ń wò ó ẹwọ òkè ní gbogbo wàhálà yẹn ti ń bọ̀. But why tí ẹ̀yin tẹ́ wà nísàlẹ̀ tẹ́ faramọ́ wàhálà yẹn? Why do you agree to that wàhálà? Ṣé èèyàn ń sọ síbẹ̀ kó kú síbẹ̀ ni? I have spoken now. Ẹni bá fẹ́ pa Ọmọlúkà kó wá pa á. Ẹni bá fẹ́ arrest ẹ̀ kó wá mú. If I die, that will not stop the agitation. And let me tell you, if I die, that will not stop Fulani to come and attack you. I will only tell you the truth. To sit down gently, quietly, think about this. How can I contribute? How can I participate? Tẹ́ bá dẹ̀ ń bẹ̀rù pé tẹ́ bá sọ̀rọ̀ wọ́n tẹ́ ń sọ sí wọn ní Father Mbaka tó sọ̀rọ̀ wọn ló ti sọnù sí wọn mọ where about it. If you are scared to talk, my brother, tí gbogbo wa bá ń bẹ̀rù, all of us go die. All of us now we go die. Dr. Opeyemi Omoriwo, where are you? Gani Muhammad Ajowa, even though you are in government, does that stop you to speak the truth? After all, you are victims of this issue. Ṣẹ́rí, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀. Èmi ti sọ, wá wà lákọọ́lẹ̀, either I'm alive or not. But nothing go do me, èmi kàn sọ tèmi ni o. Èmi tẹ́ ń wò yìí o, ikú kan ò ní mi pa, àrùn kan ò ní mi ṣe. Àgò live, àgò pẹ́pẹ́pẹ́pẹ́. Bí pẹ́pẹ́ dè pẹ́. Àgò pẹ́pẹ́pẹ́, àgò fi èrìgì jóbi, àgò rin obì nínú agolo gbéṣẹ́nu tí ò ní ṣe yín bẹ̀ mọ́ tí màá ti dàgbà. Kò sí ní tẹ́ fẹ́ ṣe sí, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. But I will tell you the reality. Either you like it or not, there is trouble looming. Wọ́n dẹ̀ sọ wípé tí ẹdìyẹ bá bà lé okùn, my brother, my fellow Ondo State citizens, ara ò lè rọ okùn. At the same time, ara ò ní rọ ẹdìyẹ. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, mo ń sọ ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tí igi ò bá dúró, ẹyẹ gan ò lè ráyè dúró. So there is trouble, there is problem. Either you like it or not, gbogbo yín èmi ń sọ ni. Fulani is everywhere. All of you now keep short. Èló lẹ fẹ́ lò tẹ́ fẹ́ fi arrange fún meeting. Barrister Tolu Babaleye, how much will it cost you? Is it a call? Can you arrange for a meeting of intellectuals in Ondo State and they will refuse to answer you? If you don't politicize this, Mr. Tolu Babaleye. Ṣé ẹ lè pe meeting àwọn who is who in Ondo State? I'm not talking of àwọn àgbàlagbà o tí wọ́n ti dàgbà tán ò lè ṣe anything àti ẹgbà kan ò lè ṣe kankan mọ́. I am talking of youths like you, Mr. Tolu Babaleye, Esquire. How much will it cost you? How much will it cost you, Tugbiyele, to arrange for a meeting of vibrant Ondo State youths? How much will it cost you, Danjuma Ajayi? How much will it cost you, New Dawn from Ifon? How much will it cost you, Gani Muhammad Ajowa? How much will it cost you, Olaniyan Niyi? How much will it cost you, Sulaiman Yusuf, gbogbo yín, Adeyinka, Iyalode Adeyinka Bello? How much will it cost you to arrange for a meeting and talk together and reach conclusion, Mr. Governor? The way things are going, this is not a matter of political party. This is what we want. This is our findings, and this is what is happening. This is what we think we should do. At this critical moment, all hands must be on desk. Ẹ ń wòran torí pé wọ́n ti gbàbúrò yín, wọ́n gbéyàwó yín, wọ́n gbọ́mọ yín, wọ́n ti gbẹ̀bí yín. Wọ́n á gbé wọn, be rest assured that they will gbé wọn.
This is not a matter of joking. They will come. Ó máa kàn lóye kàn. Yóò kàn yín. Kò sẹ́ni tí ò ní kàn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo wa lójọ́ máa kàn. But mo ń sọ eléyìí not to scare. Already there is fear in the heart of the people nígboro. Oúnjẹ wọn ò rí jẹ déédéé. Páànù gàrí ti di 600. Rọ́bà gàrí 600. Kò sóúnjẹ. O tún lè rìn free ládùúgbò. Bẹ́ẹ̀ ní kán lọ sóko wàhálà ni. And you were looking at the situation. Tó bá lè wo kó wó. As long as you can have the money to buy for your own. Tí wọ́n lè jẹ. Think of other people that cannot afford to eat only once in a day. Nígbà tó ń tabọ̀ gàrí ní 200 naira, they cannot afford to buy one abọ́ rọ́bà kan. Not to talk of now that is 600 naira. Think of them, my brother. Everybody cannot be vocal like I am now. Gbogbo èèyàn lè wà vocal, kò ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀. Kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ bí Tolú Babalẹ̀yẹ. Kì í ṣe gbogbo èèyàn ló lè jáde tó lè sọ̀rọ̀ bí Sulaiman tàbí Adéyínká Bello. Kì í ṣe gbogbo èèyàn. But ìwọ̀nba ẹ̀yin tí Ọlọ́run fún, why do you keep mute? Why do you keep quiet? Ẹ̀bùn tí Ọlọ́run fún yín, why can't you come out and talk and let us think other way around? I will continue to say it. If I have that capacity, tí n bá ní mo mọ̀yàn l'Ondo State ó níbi tí status mi dé. I cannot compare my status with the status of Tolu Babalẹ̀yẹ. I cannot compare my status with Gani Muhammad Ajowa and some other of, among you all those Yorubas, Ondo State people. I cannot compare myself with you. New Dawn is a former caretaker chairman of a local government. He's a prominent person when we are talking of this state. When we are talking of youth, New Dawn ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ṣé mo lè fara mi wé? Èmi ò ṣe councillor rí o. But in a situation like this, ẹ mọ́ra yín now. Ẹ ṣe pera yín lórí fóònù. Ẹ wá ẹ tiẹ̀ jẹ́ ká meet lọ́jọ́ báyìí. Let us discuss. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Some people are ready to volunteer themselves, but it is you that refuse to gather them together. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ pé wọ́n papọ̀. Àwọn kan volunteer, they are not even asking for your money. They are not demanding anything from you. They ask everything they want to use, but they cannot just come out like that and started acting. Tí ẹ̀yin bá jáde tẹ́ mobilize wọn, tí good arrangement wà, you will deliver the message to Mr. Governor. Mr. Governor, this is our findings and this is our conclusion. It is possible. I am begging you, ẹ̀yin èèyàn mi ò ní rí ju eléyìí lọ o. Mo ti sọ, Yorùbá dẹ̀ bọ̀, ó là bọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìndì. Ẹ̀yin náà mọ ohun tó ń lọ nígboro. Ẹ mọ̀, ṣé mo pé ọ̀rọ̀ tí mo sọ, I'm talking of the security situation in Ondo State. That is what I'm talking about. I'm not saying ẹ jẹ́ ká pín tàbí ẹ má pín. Bẹ́ẹ̀ni fẹ́ bẹ́ẹ̀ kọ́ àwa, we are going to pín. Ṣé Nàìjíríà wọn ò ti pín already ni? So story wo la tún fẹ́? Ṣé Nàìjíríà wọn ti pín ni? Kí la tún lé? Kí àmì wo lẹ́yìn tún wá láti sọ fún ipa ti pín already? Àmì wo? Tolú Babalẹ̀yẹ, I know your status. Mo mọ bí ọpọlọ ẹ ṣe pé nínú iṣẹ́ lọ́ọ̀yà tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́, mo mọ capacity bọ́lọ́run ṣe kẹ́yẹ. Tolú Babalẹ̀yẹ, ẹ̀gbọ́n lẹ jẹ́ fún mi. Tí wọ yìí, Tolú Babalẹ̀yẹ tó bá lọ Àbújá tó lọ request or apply for a position in federal parastatal with your qualifications, Mr. Tolú Babalẹ̀yẹ, they will reject you and give that very position to a Fulani man with primary 6. With primary 6. They will give that position to that person instead of you, Mr. Tolú Babalẹ̀yẹ. Tell me if I am lying. I'm on now. Ẹ sọ fún mi pé onírọ́ ni ẹ, Ọmọlúkà, get out, you are saying rubbish. Then I will go and sit down on my own jẹ́jẹ́jẹ́. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀. Ìtọ́lọ́run bá máa ṣe, Ọlọ́run máa ṣe.
and let me tell ẹnìkan tí ẹ sọ̀rọ̀ ọlọ́lọ́wọ́ gbàdúrà nàìjíríà mọ́ gbà tí ẹnìkan sọ pé ká máa gbàdúrà èmi believe ẹ̀ àdúrà wo lẹ́tí ẹ̀ fẹ́ gbà sọ́lọ́run àdúrà ọlọ́run ò lè gbàdúrà yín mọ́ so it is your action even the children of Israel àwọn ọmọ Israeli ní ayé ìgbàanì gbogbo bọ́n ṣe gbàdúrà tó ọlọ́run ó níbi tó ràn wọ́n lọ́wọ́ dé káwọn fúnra wọn tó gbégbèsè táwọn bá gbégbèsè kán á jókòó sí Egypt pé ọlọ́run ìwọ ló ní ká lọ fi egbé gbé wa ọlọ́run ní power láti fi egbé gbé wọn ọlọ́run ò fi egbé gbé gbogbo wa ò fara kó dẹ̀ gbé wa síbi tó yẹ ká wà but they didn't do that wọ́n dìde lórí ẹsẹ̀ wọn wọ́n rìn as a matter of fact bíbélì sọ pé they trek for 40 years before they get to their destination wọ́n gbé ìgbésẹ̀ táwọn bá gbé ìgbésẹ̀ wọ́n á kú sí íjíbítì wọ́n á kú sí Egypt bọ̀ wọ́n gbé ìgbésẹ̀ mo ti sọ tèmi o àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí bó dénú ẹ̀ àdòdìndì ẹ bá mi pín ẹ bá mi ṣe ẹ jẹ́ kó dọ̀dọ̀ Tolú Babalẹ̀yẹ ẹ jẹ́ kó dọ̀dọ̀ Gani Muhammed Àjọwá ẹ jẹ́ kó dọ̀dọ̀ Láre Túgbìyèlé ẹ jẹ́ kó dọ̀dọ̀ Aníyì Sunday ẹ jẹ́ kó dọ̀dọ̀ Níyì Ọláníyan ẹ jẹ́ kó dọ̀dọ̀ Jimoh Ibrahim ẹ jẹ́ kó dọ̀dọ̀ Wíṣù Adéyínká Bello Ìyálóde ẹ jẹ́ kó dọ̀dọ̀ Sulaiman Yusuf ẹ jẹ́ kó dọ̀dọ̀ New Dawn from Ọ̀wọ̀ ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn ọ̀dọ́ tọpọlọ wọn pé Londo City ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo wọn pátápátá wọn bá wà nínú ìjọba bá máa sí nínú ìjọba nobody is stopping them from being ìjọba after all tábà tí ẹ gba Yorùbá wa tán àwọn èèyàn náà láṣà máa ṣe olórí fún wa bọ́lọ́hún ṣe kọ́ ni it's less for you please help us share it God bless you Ọmọlúkà is my name mi ní rí ju bẹ́ẹ̀ lọ ẹ ṣé.